ǹjẹ́ ó máa yé mi wípé ńjọ́ tí bàbá wa lọ bàbá wa Badmasi ẹni Ọlọ́run mọ́sàbá ń kẹ́ bàbá dáadáa tí nǹkan lé táwọn ọ̀rẹ́ nìkan àwọn rí Ọlọ́run àwọn sì rí bàbá wa Lámídì àwọn arọ́gà ọ̀gá dúró gbọ̀ngbọ̀n lẹ́yìn àwọn báyìí ni mímì kan ò sì mí àwọn ìdí rẹ̀ lọ́wọ́ máa fi sọ pé kí n máa ṣàdúà fún wọn gbogbo ìgbà gbogbo ọjọ́ jímọ̀ kí n sáà máa ṣàdúà fún wọn àsọmọ rẹ̀ tó mọ yí bàbá ẹnu ni mélòó lọmọ tí ò mọ yí bàbá rẹ̀ mélòó ni bàbá tí ò mọ yí ọmọ náà Ọlọ́run wá kàkọ́ lè pa wá lónìí afojú kanra wa lónìí bàbá wa Tajudeen ni ẹ̀ ní kánjúkú ẹ dákun ẹ sàmí òfò tí sèyàn ò ní ṣe Ọlọ́run ló mọ iye ẹni tí ó fò ṣe kọ́dún yìí tó kanlẹ̀ gbogbo tí ń jẹ́ràn òfò àtẹkùn òjijì kò ní kàn yín kò ní kàn gbogbo wa náà ẹ sàmí dáadáa bàbá wa Lámídì Tajudeen ẹ wá ń dẹ́ bọ̀rọ̀bọ̀rọ̀ gbogbo ẹ wá ń tutù bẹ́yàn bá rí ọ̀gá mi yóò mọ̀ wò bàràbàrà ni bàbá wa Lámídì Ọlọ́run ṣàánú wọn púpọ̀ pẹ̀lú gbogbo oore tọ́lọ́run ṣe fún yín ẹ wá ríra yín ọpẹ́ tẹ̀sùbá ọpẹ́ ní kẹ́ mọ́ mú gbogbo ìgbà torí kìí ṣe gbogbo ọmọ tá a tọ́ náà níyàn kìí ṣe gbogbo ọmọ tàbí náà ní jíjọ ni Ọlọ́run ní káwọn ọmọ tẹ tọ́ wọ́n yanjú àwọn ọmọ tẹ bí náà wọ́n yanjú gbogbo abiyamọ tí ń bẹ̀rù tí ń bẹ lọ́hùn rú ẹ̀ náà Ọlọ́run jẹ́ káwọn ọmọ kọlùkù wa ó yàn kó yanjú ẹ dákun ẹ sàmí bàbá wa Lámídì ìtàn kékeré kan ni mo fẹ́ sọ àwọn kan ni wọ́n kọ́ ilé ńláńlá kan wọ́n dírẹ́sì ilé náà ó fáìn ó wá jẹ́ ilé oúnjẹ gbogbo ntẹ́nu oúnjẹ pátá ni wọ́n kó sínú ilé tá a wí gbogbo oúnjẹ tó dáa níbẹ̀ nínú ilé tá a wí gbogbo ìran oúnjẹ téèyàn bá fẹ́ jẹ láyé kò sí kan tí ò sí nínú ilé. wọ́n lè fọ́dí wálé òun tàbárọ̀ gíta tún tí. máa tẹ̀ ṣá wọ́n tẹ̀ mọ́ náà. wọ́n wá kọ́ síta ilé tá a wí rẹ́sítọ́rántì wọ́n wá kọ́ síta rẹ̀ pé anybody ni kó wọlé kó jẹun anybody ni ó lè wọlé tí ó jẹun tó bá fẹ́ àbábẹ́ bá jẹun tẹ́ bá fẹ́ tán ẹ máa lọ ẹ má sanwó àwọn tó bí yín ti sanwó rẹ̀. ẹ gbọ́dọ̀ tóbi wọ́n láwọn tó bí yín àwọn tó bí ẹnì kọ̀ọ̀kan yín wọ́n ti san gbogbo owó oúnjẹ tẹ́ jẹ yín àìkú sí tẹ́ gbọ́dọ̀ sanwó ẹ̀. ẹ̀jẹ̀ tó wù yín bẹ́ẹ̀ o ṣeun. báwọn èèyàn bá wá dé wọn wọnú létà wí wọn jẹ tí wọ́n bá fẹ́ jẹ. àwọn èèyàn ó jẹ tán bá fẹ́ jẹ àwọn méjì kan wá wọlé ńjọ́ kan bí wọ́n ti wọlé tí wọ́n délé oúnjẹ ta wí wọ́n jẹ tí wọ́n fẹ́ wọ́n mọ tí wọ́n fẹ́ nígbà wọ́n wá jẹun náà tán wọ́n jáde síta àwọn méjèèjì ò wá sanwó wọ́n wá fà wọ́n láṣọ pé kí ló dé ẹ̀ sanwó báwọn èèyàn bá wáyà yìí wọ́n á jẹun wọ́n sanwó ni àwọn méjì wá ń fún wọn lésì wípé ṣe bí àwọn bàbá wa ti kọ́ ibi wọn débi náà lẹ kọ síta wọn pé àwọn bàbá wa ti san gbogbo oúnjẹ tájì àti wọ́n wá fún wọn lésì wípé bẹ́ẹ̀ ni àwọn bàbá yín ti san wọ́n ti san gbogbo owó oúnjẹ tẹ́ ẹ fẹ́ jẹ níyà yín àmẹ́yìn náà sàn mí kalẹ̀ fọmọ tí náà tó bá dọ̀là tí òun náà dé tí ó jẹ. Jazallahu. ẹ má jájẹ tán. Jazallahu. ẹ jálàjẹ tán. Jazallahu. gbogbo ẹni tí ọ̀gá tí ò bá ti jálàjẹ tán Ọlọ́run ó sì jẹ́ kórè rẹ̀ máa dàgbà sí i àmọ́ ọ̀gá tí ń bá ń jẹ́ alájẹ tán yóò padà jẹ́ alájẹkú. Jazallahu shadaida kulla khairin. nǹkan kan lẹ ṣe fún gbogbo àwọn ọmọ tí wọ́n tẹ̀ fi wá kọlà sí wọn lọ́kàn tán fi wá gbé mi wá. Jazallahu. bàbá wa Tajudeen àgbákò ò ní ṣe yín. Jazallahu. ẹ dákun ẹ bá ń sàmí fún wọn. Jazallahu shadaida kulla khairin.
gbìyànjú kó lóyà sáwọn ọmọ tí ń bẹ lẹ́yìn rẹ bó bá lóyà sáwọn ọmọ tí ń bẹ lẹ́yìn rẹ ikú padà pa ẹnjọ́ kan yóò wá ṣẹ́kù àwọn ọmọ tiẹ̀ náà ìyàwó ajá àwọn ọmọ tiẹ̀ náà àmẹ́ni tá a ṣe lóore torí ó bá àwọn ọmọ tiwa náà ẹ̀yin ti ṣe tiyín fọlọ́hún gbogbo wọn wá yanjú àtàfẹnu bí àtàfara bí gbogbo wọn yanjú àsoríire yín ni. ẹ sínú àwọn bàbá táwọn ọmọ wọn máa pílánì fún wọn pé bàbá wa ti gbówó wọlé ẹ̀yin ayákìlà ẹ máa bọ̀ wá ẹ wá disguise kẹ wá pa bàbá. táìmù báyìí lẹ́wàá ń ta rírí dáadáa ni. bàbá wa Tajudeen ni bàbá wa Lamidi gbogbo tí ń jẹ́ rẹ̀ kún òjijì ò ní wọnú ilé yìí. ẹ dákun ẹ bá ń sàmí fún wọn. ẹ bá ń sọ pé happy birthday to you. Happy birthday to you. Long life and prosperity. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Ẹ bá ń wí. Long life and prosperity. Happy birthday to you. Ẹ pé kú ò gbọdọ̀ pa fún wa. Ká tó kéwú túbà, ká tó ṣàdúà tá a fẹ́ ṣe. Wá àdúà yìí tá à ń wí náà àdúà ni. Ikú ò gbọdọ̀ pa fún wa. Àrùn ò gbọdọ̀ ṣe fún wa. Ajilamidi mare o ikú ò gbọdọ̀ pa fún wa. Bàbá wa Tajudeen ni mare o. Ẹ bá ń wí ikú ò gbọdọ̀ pa fún wa. Má jẹ́ kí kó pa láàánú rẹ̀ bí kú bá pa láàánú rẹ̀ tínú rẹ̀ wá ń dùn sí ikú ni ó padà pàwọ́ náà tán yányán. Ikú ò gbọdọ̀ pa fún wa. Àrùn ò gbọdọ̀ ṣe fún wa. Bàbá wa Tajudeen ni màrí o. Ikú ò gbọdọ̀ pa fún wa. Má pa mí nígbè. Má pa yín nígbè. Má pa yín lẹ́kùn o. Ọdún náà ń da gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ lọ báyìí lónìí àwọn kan ni wọ́n jọ bí yín kò sẹ́lómi láyé mọ́. Àwọn kan ni wọ́n jọ bí yín wọ́n ń bẹ lérí pé wọ́n sì ń tọrọ jẹ títí dì sí. Àwọn kan náà jọ bí yín lọ́jọ́ tòní tí wọ́n jọ gbé màmá tó bí yín wọ́n jọ gbé wọn wọnú tíátà ni. Ìjọ́ náà ẹlòmíì jáde láyé ẹlòmíì ò sì jáde láyé kò kàn jérò ayé kò sì jérò ọ̀run títí dì sí. Ọba tó wá ṣàyín lẹ́sà tó dá yín sí ọba náà làgbà yín dúpẹ́ fún. Ẹ bá ní alhamdulillah. Ẹ bá ní alhamdulillah. Ó fi wá dérí àwọn ọmọ Ahmadu Tajudeen ọlọ́njẹ́ ọlálùbáríkà. Alhaji wa Sharifuddin ọlọ́njẹ́ ọlálùbáríkà.